Sáàmù orí kọkàndínlógún. Ojú ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú sì ń kéde iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọjọ́ dé ọjọ́ ń sọ ọ́ ní àsọgbà, òru dé òru sì ń fi ìmọ̀ rẹ̀ hàn. Wọn kò fọ èdè kankan, wọn kò sì sọ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni a kò gbọ́ ohùn wọn. Síbẹ̀ ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn sì dé òpin ayé. Ó pàgọ́ fún oòrùn lójú ọ̀run, tí ó ń yọ jáde bí ọkọ ìyàwó tí ń jáde láti inú yàrá rẹ̀, àti bí akọni tí ara ń wá láti fi tayọ̀tayọ̀ sáré ìje. Láti apá kan ojú ọ̀run ni ó ti ń yọ wá, a máa yípo gbogbo ojú ọ̀run dé apá kejì. Kò sì sí ohun tí ó bọ́ lọ́wọ́ ooru rẹ̀. Òfin Olúwa pé a máa sọ ọkàn jí. Àṣẹ Olúwa dájú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó ń mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa péye, a máa lani lójú. Ìbẹ̀rù Olúwa pé, ó wà títí láé. Ìdájọ́ Olúwa tọ́, òdodo ni gbogbo wọn. Wọ́n wuni ju wúrà lọ, àní ju ojúlówó wúrà lọ. Wọ́n sì dùn ju oyin, àní wọ́n dùn ju oyin tí ń kán láti inú afárá lọ. Pẹ̀lúpẹ̀lú àwọn ni wọ́n ń ki èmi ìránṣẹ́ rẹ nílọ̀. Èrè púpọ̀ sì ń bẹ nínú pípa wọ́n mọ́. Ṣùgbọ́n ta ni lè mọ àṣìṣe ara rẹ̀? Wẹ̀ mí mọ́ nínú àṣìṣe àìmọ́ mi. Pa èmi ìránṣẹ́ rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ àìmọ̀ọ́mọ̀dá. Má jẹ́ kí wọ́n jọba lórí mi. Nígbà náà ni ara mi yóò mọ́, n kò sì ní jẹ̀bi ẹ̀ṣẹ̀ ńlá. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti àṣàrò ọkàn mi jẹ́ ìtẹ́wọ́gbà ní ojú rẹ. Olúwa, ibi ààbò mi àti olùràpadà mi. Àmín.